Mo wa ninu program oro Olorun ti mo nba lo ni ana mo si wa lori re orun to si pe ti orun ba ti si isele agbara lo bere ninu aye eyan mo e je ki n ka iwe Luke na ko nipa orun to si ori keta ninu iwe Luke e je ki n ka ni ese kínka láti ẹsẹ̀ ìkejìlé ní ogún 22. Yes. And the Holy Ghost descend in a bodily shape like a dove upon him, and a voice came from heaven which said, Thou art my beloved Son, in thee I am well pleased. In thee I am well pleased. Nínú ẹni tí inú mi dùn sí gidi ọ̀run yẹn ṣí gbólóhùn tí wọ́n pè ní ọ̀run ṣí ọ̀rọ̀ lánìí tí wọ́n bá ní yàn ṣí adẹ́kò ti wà títí tẹ̀lé nìyẹn prẹ́nì àwọn èèyàn pè mí lánàá lẹ́yìn program pé ọ̀rọ̀ yẹn yẹ ẹlòmíì lẹ́nu bí ọ̀run èèyàn ò bá ṣí ní àti ọ̀run ní ilẹ̀kùn yóò ti kọ́kọ́ ṣí ṣíṣí ilẹ̀kùn tí ọ̀run ni yóò mú kí gbogbo ilẹ̀kùn ta yé sí tí ilẹ̀kùn ẹyọ kan tí ọ̀run bá ti ṣí gbogbo ilẹ̀kùn ta yé ló máa ṣí bí ilẹ̀kùn tí ọ̀run bá ti lè ṣí ilẹ̀kùn ta yé tí ọ̀run tì tó tì láti ọ̀run tí agbárògùn tì látọ̀run gbogbo ilẹ̀kùn tó ṣẹ́kù láyé ló máa ṣí ipa jẹ́ kí wá kà báyìí ẹgbẹ́ bí mo ti kà kọ sílẹ̀ rẹ̀ you can't experience an open door when your heaven is closed. And open doors give way for signs and wonder. O le ni iriri ọrun to ṣi tabi o le ni iriri ilẹkun to ṣi lai si ọrun to ṣi nigbati ọrun ba ti ṣi ohun to maa ṣẹlẹ ni pe iriri to maa ṣẹlẹ ninu aye ni pe awọn ilẹkun ti inu aye maa ṣi bẹẹ ni ma ikeji ti ilẹkun ba ti wa ṣi bayi ohun tó máa ṣẹlẹ̀ náà ni wípé yóò ṣí ọ̀nà lẹ̀ fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu bó yóò béèrè fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ohun tí ọ̀kọ́ ṣẹlẹ̀ náà ni pé ọ̀run yóò ṣí tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ lọ́rùn nínú ayé ìṣẹ̀lẹ̀ yóò bẹ̀rẹ̀ àwọn ilẹ̀kùn gbogbo tó tì yóò bẹ̀rẹ̀ sí ní ṣí bí ilẹ̀kùn tó tì bá ti ṣí ohun tó kàn náà ni iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì bóyá wá bẹ̀rẹ̀ fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ọ̀run gbọ́dọ̀ ṣí mo ń bọ̀ wá gbàdúrà fún ọba yìí tí ọ̀run rẹ bá ti ṣí ohun tó kàn náà ni pé kò bẹ̀rẹ̀ sí ní máa gbádùn ọ̀wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní di ọ̀pọ̀ ok ẹ wá gbọ́ bí mo ti kọ́ ilẹ̀ when your heaven is open there shall be rain when your heaven is open there shall be rain and it is not an ordinary rain but showers of blessings and abundance. Nígbà tí ọ̀run rẹ bá ti ṣí odò yóò wà bẹ̀rẹ̀ sí ní rọ̀ kì í wá ṣe odò lásán ṣùgbọ́n yóò jẹ́ odò ti ìbùkún àti ti ọ̀pọ̀ yanturu yóò jẹ́ odò ìbùkún olórí yẹn pé odò ìbùkún yóò sí rọ̀ ìlérí ìfẹ́ léyìí a ò ní ìtura dídùn látọ̀dọ̀ olùgbàlà. Láǹfẹ́ ìrí àánú sẹ́yìn wá ká ṣùgbọ́n òjò là ń tọrọ ìrí àánú sẹ́yìn wá ká ṣùgbọ́n òjò là ń tọrọ ìyẹn ni pé
ìrìnò lè ṣiṣẹ́ tí òjò yóò ṣe bẹ́ẹ̀ ni sà wá ń pẹ́ ìrìn là ń rí ṣùgbọ́n òjò là ń tọrọ nígbàtí òjò bá dé a bẹ̀rẹ̀ sí ní mú irúgbìn jáde lórúkọ jésù gbogbo tó ti ṣe àìtó ti di ọ̀wọ́n láyé rẹ ohun tó ṣe aláìní òjò tí yóò pè jáde ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí torí ọ̀run rẹ máa ṣí báyìí máa gbọ́ tí mo ká o when heaven open there shall be a voice from heaven nígbà tí ọ̀run rẹ bá ti ṣí ohun tí ọmọ retí náà ni pé ohun máa bẹ̀rẹ̀ sí ní jáde láti ọ̀run irú ohun wo wá nìyẹn ìkíní a voice of promotion ohun kí nìyẹn ohun ìgbéga tí ọ̀run bá ti ṣí ohun tó máa jẹ́ ohun máa bẹ̀rẹ̀ sí ní jáde jésù ò lè ṣe nǹkan kan mọ́ ọ̀ǹtì tó jáde nínú omi bó ti ń jáde nínú odò jọdani tí ohun yẹn jáde iṣẹ́ ìrìnsẹ́ bẹ̀rẹ̀ agbára fún iṣẹ́ ìrìnsẹ́ bẹ̀rẹ̀ ó tẹ̀lé mi nígbà tí odò bá ti jí tí ọ̀run rẹ bá ti ṣí ohun tó máa tẹ̀lé náà ni pé ìṣẹ̀lẹ̀ máa bẹ̀rẹ̀ ohun náà máa jáde ohun tí yóò máa jáde kì í sọ náà yóò ohun ìgbéga ni ìkejì ohun tó máa jáde a voice of grace ohun orí ọ̀fẹ́ yóò bẹ̀rẹ̀ sí ní jáde sí ọ látò nílọ níbikíbi tó o bá dé láti mo ní kó lọ máa rí orí ọ̀fẹ́ gbà níbikíbi tó o bá gbórí ìwọ̀ lórúkọ jésù ìgbéga kó gbọ ọbẹ̀ báyìí lórúkọ jésù ohun tó o tọ́ sí ohun tó o ṣiṣẹ́ fún lórúkọ jésù náà máa fi pàdé rẹ báyìí lé mo ṣaka bayabayanda a voice of success ohun àṣeyọrí nígbà tí ọ̀nà tí ọ̀run bá ti ṣí ohun àṣeyọrí yóò máa fẹ kò síbi tó o dé ó rí pé àwọn kan wà nínú ayé gbogbo tó bá ti fọwọ́ lébà yóò máa yọrí nítorí ọ̀run wọn ti ṣílẹ̀ àwọn ohun tó bẹ̀rẹ̀ sí ní fọ̀ sí wọn náà ni ìkẹrin a voice of mercy ohun àánú yóò bẹ̀rẹ̀ sí ní fọ̀ sí ohun àánú èyí ni àyànfẹ́ ọmọ mi ẹni tí inú mi dùn sí ohun àánú níbikíbi tó o bá ń dé láti òní lọ tó o bá ti ẹ̀ ráàánú gbà tẹ́lẹ̀ láyé rí mo sọ̀rọ̀ bí wòlíì olódùmarè látòní lọ bóyá máa ráàánú gbà àánú tó fu àwọn síwájú rẹ rú lórúkọ jésù yá lọ rí ìgbà tiẹ̀ yes a voice of breakthrough ohun ọ̀nà àbáyọ ohun àlùyọ pátápátá yóò bẹ̀rẹ̀ sí ní fọ̀ sí ọ nígbà tí ọ̀run bá sí bọ̀ tí ọ̀run ò bá sí mọ́ retí ẹ o torí bí ọ̀run ò bá sí bí ẹni pé òun ṣe é ṣe ni bí ọ̀run ò bá sí ó bí ẹni pé òwà bí èèyàn kàn wà bí ẹni tí ò sí láyé torí gbogbo ilẹ̀kùn tó yipá ni ó tì gbogbo ilẹ̀kùn tó tì mọ́ tí òjò rọ́nà kọjá lónìí lórúkọ jésù ilẹ̀kùn yẹn ṣí voice of fulfillment ohun kí nìyẹn ohun àṣeyọrí bẹ́ẹ̀ ni nígbà tí ọ̀run bá ti ṣí ohun àṣeyọrí yóò máa fọ̀ ìyẹn ló fi rí ẹlòmíì tó lábẹ́ nípa ẹ̀rù kò sóògùn torí pé ọ̀run ti ṣí ni ẹni tó lè rí àmì ṣe jù níbikíbi tó o ti ń ṣe àmì yẹn ọ̀run ṣí fún ọ lónìí yes a voice to break every limitation ohun láti mú gbogbo gbèdéke kúrò lójú ọ̀nà nígbàtí jésù olùgbàlà jáde kúrò lójú tí ọ̀run ohun yẹn fọ̀ gbogbo bí tó kò wá sí ìdádúró mọ́ fún iṣẹ́ ìránṣẹ́ bíbẹ̀ pé ó sì ń kiri sore ó ń sore kiri kò sí ní kíbi tó bá dé iṣẹ́ ìyanu ló tẹ̀lé mo sọ sí ayé rẹ bó ti ń wò mí ní òní yìí gangan láti ìsinsìnyí lọ gbogbo bí tó bá dé ọ̀nà ńlá fún ọ níbẹ̀ gbogbo tí a ti pè ní ìdádúró lójú ọ̀nà rẹ tẹ́lẹ̀ gbogbo tó ti ọ̀nà mọ tí òjò kọjá gbogbo tí òjò débi tó fẹ́ dé gbogbo tí òjò dé èèyàn àwọn agbára tó mú ọlẹ̀ fún yàgẹ́ lórúkọ jésù agbára yẹn ṣubú lórí lékè mo sandalagabo ráìlíkabálí kabáyà kátàlùwà lórúkọ jésù ọ̀nà rẹ ńlá ògo ọlọ́run bẹ̀rẹ̀ nu ayé rẹ ògo ni fún orúkọ olúwa when your heaven open there shall be no stress when your heaven open there shall be stress free struggle free and no barrier will be on your way nígbà tí ọ̀nà tí ọ̀run rẹ bá ti ṣí
ti ọrun ba ti ṣí ọgọ ko ni ṣi aye fun idamu mo loju ona re gbogbo ti an pe ni wahala aye ti ona yo la fun won ko saye fun wahala mo ko si gbedeke lori aye re mo gbogbo to ba ti fowole aseyori lokan mi o ma to fe mi o ma bi to wa loni to gbohun mi gbogbo ta pe ni idamu gbogbo ta pe ni aseti gbogbo ta pe ni ijabule gbogbo ta pe ni ora iku maili sida kaomanda alebo janda lori ko jesu ko sibu ni waju re eyin eyan to nse bi owa soke leru ma aili kabo bakaka tinwa awu na wo la timo ile kun wo la ti ma se yori re ona wo la ti ma wo lore ti o jọ dodo re bi o ba fi igbagbo se ami loruko de ona yen si loni eyin orun to ti e gbo oro oluwa loruko jesu ti nasareti e ma sibe alelele bo sandala gabo yege bo sanda gbogbo ile kun ti a ti eyin ile pasi yori ti a ti eyin ile kun olore ti a ti mo gbe owo ase soke mo soro bi ani ti a pe le mantai ni ka o mantai ni si da katalo iye du ani to ngba ohun yi loruko jesu ona re nla o gbogbo ta pe ni idaduro loju ona re agbara jinde jesu ya ko kodun won mo so aso tele gbogbo bi to de to ti pa bre ijagule yi gbogbo bi to de to ti pade ase ti ri bí mo ti ń sọ̀rọ̀ lórúkọ jésù àṣeyọrí wọlé dé báyìí ẹgbọ́n ọ̀rọ̀ olúwa yìí ilẹ̀kùn gbogbo tó wà ní títì lórúkọ jésù ẹ síbẹ̀ ògo ní forúkọ olúwa ògo ní forúkọ olúwa lórúkọ jésù kristi olúwa wa àmì àmì má gbàgbé mọ̀ pé ọ sí ìsọjí ńlá tó ń bọ̀ ní october 27 28 29 òun ló lọ lójú mọ́ ma wòrán yìí ó ma wáyé ní sugarland gbogbo èèyàn ló ti mọ bẹ̀ yẹn rìdíìmù ńlá tó wà níbẹ̀ yẹn la máa lò níbẹ̀ la máa lò ibi ibẹ̀ ní bíbí ìpàgọ́ gangan lórúkọ jésù ó ma dára fún ọ 203 níbẹ̀ ni a ti máa la máa lò wọn a máa kọ́ sójú ẹ̀ wọn a máa rí báyìí tó ma máa lọ báyìí yóò dára fún ọ bó ti pinnu láti wá máa bọ̀ kájọ gbàdúrà máa bọ̀ kájọ mi ọwọ́ tó sọlé ayé ró máa bọ̀ kájọ sí ọ̀run táyé tì yìí jẹ́ ká fi agbára ọlọ́run dààmú ọ̀hún kí ìyanu kó dẹ̀ bẹ̀rẹ̀ òjò rẹ yóò bẹ̀rẹ̀ sí ní rọ̀ ìdádúró kò lójú ọ̀nà rẹ ògo dé o jésù olúwa wa God bless you mo retí rẹ níbẹ̀. aláṣẹ pé lọlọrun wá bá mi bẹrù mi ò bàbá bá mi bẹrù mi lórí. Má se dá mi dá bùkátà mi ò, Jésù ọba ilé alágbára ò. Bàbá mi bẹ̀rù mi ò bàbá, bá mi bẹ̀rù mi lórí. Má se dá mi dá bùkátà mi ò, Jésù ọba ilé.